family wa gbogbo àwọn ẹ̀gbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé ẹ̀rù ń bà wọ́n kọ́ mọ́ jí wọn gbé gbogbo express ọ̀nà Èkó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá Fúlàní jí wa gbé wọn pa wá so ìdí ni ìta fi rò pé wọ́n fẹ́ tàkà wọ ọ̀dọ́ ká jáde fúnra ká fight ẹ̀tọ́ wa ká béèrè right wa lọ́wọ́ àkókò yìí so ìdí ni ẹ̀ tí mo fi ń ṣe pé ẹni Fúlàní ẹ̀sìn náà ajínigbé ni ó kó lórí ilẹ̀ Yorùbá. Igangan báyìí ṣé ẹ lè sọ pé peace ti padà síbẹ̀ báyìí. Àlàáfíà ti wà ní gẹ́gẹ́ àwọn ará gàngán confam ẹ̀pá àlàáfíà ti wà so kéde ẹ̀sìn bẹ̀ nìkan mo sọ tẹ́lẹ̀ síwájú pé kì í ṣe ìgangan nìkan ni àjẹkálà gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lápapọ̀ láti máa béèrè ẹ jẹ́ ká dúpẹ́ lọ gómìnà Ògùn state náà fúnra wọn náà sọ pé àwọn nífẹ̀ẹ́ wọ́n fi hàn pé àwọn nífẹ̀ẹ́ àwọn tí àwọn ń ṣèjọba lé lórí because tí gómìnà bá nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù tó ń ṣèjọba lé lórí Ògùn state kò ní gbà wá láyè pé káwá fèsì àwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin náà so fúnra ìjọba ló sọ pé ó ti tó gẹ́ fáwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin torí pé àwọn tóun ń ṣèjọba lé lórí lẹ́ ń pa so ìdí ni ìta fi wá sóògùn state lé ní. ṣé táwọn pàdé ẹ ti ní gómìnà báyìí. mi ti rí wọn but èmi wò pé ibi tó ju ìjàmbá wà lọ ẹ̀ka kọ́kọ́ lọ tàbá lé àwọn Fúlàní tàbá lé tán a máa padà lọ bá ìjọba láti kí wọn. àtẹ́wọ́. à ń lọ sí yewa lánàá báyìí torí pé a rí pé ibẹ̀ gangan ni àwọn Fúlàní ajínigbé yìí ni wọ́n ti ń ṣe jàǹbá fún àwọn ọmọ Ògùn state púpọ̀ jù tó ibẹ̀ gangan là ń lọ sí báyìí. a gbọ́ pé àwọn ọmọ Yorùbá wọ́n ń gbàbọ̀dé fún ṣóòtọ́ ni àbí ẹ rí support látọ̀kùn Yorùbá. èmi ò tí ì rí Yorùbá kankan tí mo lè sọ pé gbàbọ̀dé ṣe ti understand because gbogbo Yorùbá ló dìde ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ẹ dẹ̀ rí pé àti mùsùlùmí àti Christian gbogbo ẹnìbọn ní ń jà kì í ṣe pé jà Ìgbòho nìkan gbogbo wa là ń jà gbogbo Yorùbá ló ń jà kì í ṣe pé Yorùbá kan ń gbé àbọ̀dé fẹ́ nìkankan ká dẹ̀ dúpẹ́ lọ́gbọ́ àwọn tó wà ní diaspora rí pé gbogbo ọ̀nà dìde tán so gbogbo àwọn ọba náà ti dìde gbogbo àwọn ọba ti dìde everybody ti dìde kò sí pé bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò náà dìde ó ń bínú so gbogbo àlà ń bínú papọ̀ kì í ṣe pé Yorùbá kan ń ságbàbọ̀dé so ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ó dẹ̀ ti dópin ẹ̀ náà kò sẹ́ náà. Yorùbá Nation Now.